Popo. Popo. Any 24th of August, 2020. Any 24th, show money. No, I will be in your lalo if you don't believe. In fact, let me go to you. Would you have to cargo by you? Eh? Elumokani. Bajumo Shiri. Eh? Oshiri Leni. Nenu Ebe Tampa. Tampa. I want your detour. Ebe Tampa. Logo Tampa. Theater art and motion. Pictures, exactly. I want the auditor here, Logan State. Auditor. Eh, we are putting my money in. Oh, Emmanuel. What's in Emmanuel? Today is your birthday. Yes. Honorable Emmanuel. Okay. Today is your birthday. Yes. 24th of August, 2020. Yes. Honorable. Yes. Olatunji. Yes. Emmanuel. Yes. Aremu. Yes. Olaleko. Yes. Ejen Badua fun yin. Daddy mi. O ma da fun yin. O se wo ni. E gba ju aja. O ma da fun yin. Sami fun won. Ami. E ni se ori buruku. Ami. E wo bi ise yin o ni di baje. Ami. Ninu industry ti gbogbo aye ti mo yin. Oju yin o ni di baje. Ami. E wa yin o ni gbe. Ami. E wa yin o ni wale. Santa wa ni. Iwo le mo boya won ojo yele wa. Daddy mi jare o. Se wa ri awon ise te nsi lowo ati ite si ma se gbogbo aye lo ma ri. Ami. Ise yin wa ni baje. Ami. Be ni ori. O ti ri be. Happy birthday to you. Long life and prosperity. This greeting is coming from Fortune Film Production. Awaba Eladika King. Okay. Happy birthday to you. I celebrate you. I love you, my brother. Hey, Obi. Awa no bi o je je ko tete mo. Aye ba si wa nu ikujo sa. Awa no ko wa. Ko wa shock awon bi ko. Bi ko se wa su je oni. Gbe ni so. Jesus. Mo le gbe mo. Mo le so lopa. Ah, so pe tati. Ah, ayo ko. Ya ba ti. Ya ti yo da o. O je po to mo lo. Baba velan je ko ma to de be o ni ti woli nnu e o ni ti woli nnu e o te ni producer na be ni da so wa ti mo aye mi je ni mi o le loyin lale ko e lo mi ko loyin o wa ma lo mi baba bi en sogun o dan danu wa n de sogun owo a de de gwe we